ìdùn yín nú ni. Ìyàwó ìwọ ni mo kọ́kọ́ bá lọ́rọ̀, ṣé ni kò tá ti ìrẹ̀bẹ̀lẹ̀ jẹ́ kó o mọ gbọ́n ẹnu mi. Ìwà ni o mú lọ mọ́ mẹ́wà lọ, nítorí pé Yorùbá bọ̀ wọ́n lẹ́wà láìsí wà, ohun burúkú gbáà ni. Ilé ọkọ dọwọ́ rẹ, gbogbo ẹbí ọkọ tí a ní ṣe. Ìyá ọkọ àti bàbá ọkọ dọwọ́ rẹ, ṣe ni kò sọ wọ́n dòbí tó bí ọlọ́mọ, ìtọ́jú wọn sì dọwọ́ rẹ pẹ̀lú. Mọ́ yájú sí wọn, kó o sì mọ rántí pọ́kọ lọ lórí aya. Ìyàwó ilé ẹ̀kọ́ dùn, ilé ẹ̀kọ́ sì tún ló jẹ́. Má ṣe bọ́kọ jà, má ṣe bọ́kọ ta, bọ́kọ bá ṣe á, ṣe ni kó o ṣe o. Ìyàwó àforítì ṣe kókó o, ṣe ni kó o láforítì gidi, kó o sì lámọ̀jú kúrò. Mọ́ gbọ́ wọn ni wọ́n pé, nítorí wọn ni wọ́n pé ń bà lẹ́jọ́ ni. Mo bì ọ́ nítorí elédùà, sùúrù àti farada ń kọ́. Mọ́ jẹ́ ó gbẹ̀yìn lọ́rọ̀ ti ẹ ìyàwó. Ìtọ́jú ọkọ dọwọ́ rẹ, ó ń di ọkọ lásìkò. Má ṣe fẹ́ bí pọ́kọ rẹ, nítorí pé àwọn ọkùnrin ó ń jẹná mọ̀. Ṣé ni kó o mọ sóúnjẹ lásìkò? Aṣọ ọkọ ní fífọ ń bára aṣẹ rẹ ní ṣe. Má jọkọ rẹ ó rìnrìn ìdọ̀tí, nítorí pé gbogbo ojú ní wò, bí wọ́n ṣe ń wò ni wọ́n ń wò wọ́n gan. Ìtọ́jú inú ilé ń kọ́ ìyàwó tí ẹ ní o. Ìmọ́tótó ò gbọdọ̀ gbẹ̀yìn nínú ilé rẹ, nítorí pé ìmọ́tótó ṣe pàtàkì nínú ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni ìtọ́jú ọmọ ṣe kókó, ó sì ṣe pàtàkì. Àwọn ọmọ rẹ ò gbọdọ̀ rìnrìn kò níyà, jẹ́ kán mọ̀ pé bí ọmọ tó mọ iye ọmọ ni wọ́n gan. Ẹlẹ́dàá ayẹyẹ rẹ ò ní jẹ́ oyè àgàn. Ìyàwó díẹ̀ díẹ̀ là á ṣe ń lé ọkọ, dákun fi sùúrù kun ni. Mọ́ ya lágídí, pa mí ń kú sórí bàbá sọ́kọ. Ọba mi òkè ò ní jẹ́lé ọkọ rẹ̀ ó dàrú mọ́ ọ lórí. O ò ní fẹsẹ̀ ńlẹ̀ kó o fẹnu kọ. Àárín yín ti ń dùn ti ń dán, elédùà ò ní jẹ́ oṣù ó tapo sí. Elédùà ó sì fún ọ ṣe lógun Ọlọ́run. Ǹlẹ́ ọkọ ìyàwó, ọ̀rọ̀ kan ìwọ ni mò ń bá wí. Ṣe ni kó o tẹ́tí kó o mọ gbọ́hùn adùn èdè? Ṣe ni kó o ṣe ìyàwó jẹ́jẹ́? Má sọ ìyàwó di bọ́ọ̀lù nínú ilé, má sì sọ di punching bag níta. Ṣé o mọ̀ pé lọ́wọ́ kù làwọn obìnrin? A mọ̀ wá wù. Ìdí nìyí tí mo fi ní o dákun kó o ṣe ìyàwó pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ohun tí èèyàn fi ń ṣọkọ ìyàwó, elédùà ò ní fi wọ́n ọkọ ìyàwó. O mẹ́tẹ̀ẹ̀ta nú ayé, elédùà ò ní fi ṣọ̀tá rẹ. Iná ọ̀fẹ́ tó ń jò yìí, èṣù ò ní fomi pa. Ẹ bí sun, ẹ sì bí wàlẹ̀. Ẹ rà jẹjẹun, elédùà ò ní fowó ṣọ̀tá yín lógun Ọlọ́run. Ṣe ni kẹ́ ẹ ṣe sùúrù. Adùn èdè ló ní kẹ́ ẹ ṣe jẹ́jẹ́, kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyàwó ilé ọkọ dọwọ́ rẹ lẹ́ẹ̀kan sí. Ọkọ ìyàwó bá ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ìyàwó. Ọlọ́run ọba mi òkè ò sì ní tu yín ká lógun Ọlọ́run. Ẹ ní fòṣìlò gbàá.